ẹ jẹ́ kí n fún wa ní àsèjẹ. Àsèjẹ tí ọ̀nà bá di tán yányán mọ́yàn, tàbí tí èèyàn kan bá ń fẹ́ gbìyànjú tó ń bá ń ṣàṣeyàn lásìkò tó mọ̀ pé ó ń bá wọn kan ẹjọ́ ń tu nǹkan wọ́wọ́ ń lọ lábẹ́lẹ̀ tó sọ pé àwọn ẹni wọ́n yáwọ́ láti máa ṣàbúrú wá ló jẹ àsèjẹ kó wá wo ohun tí Elédùmarè yóò ṣe fún ọ bí ó ṣe dáàbò bò. Tí ọ̀nà bá tún wá di tán yányán mọ́yàn tí nǹkan ò lọ dédé, èèyàn tó máa ń ṣe àsèjẹ tọ̀nà máa ń ṣe lásìkò yẹn. Kí la lọ wá? Ẹ jẹ́ ká lọ wá, wọ́n ń pe ewé ní lẹ́fun lósùn, wọ́n ń pè ní kókò Ṣàngó. Wọ́n ń pè ní lẹ́fun lósùn, wọ́n ń pè ní kókò Ṣàngó. Òun là lọ wá. Títóbi Ọlọ́run. Iṣẹ́ yìí dá gan o. Iṣẹ́ yìí dá gan o. Iṣẹ́ yìí dá gan o. Mo fẹ́ lè ní mi ò fi iṣẹ́ yìí kalẹ̀ rí. Á lọ wá ibi tó bá wù sí, á wá wù tìdítìdì. Sórí ẹ̀fọ́ rẹ̀, o tún lè já díẹ̀ lórí ewé rẹ̀ mi. Iṣẹ́ tí mo sọ fún ẹ, gbogbo ilé lè wẹ̀ o, gbogbo ilé lè jẹ àsèjẹ rẹ̀, ẹ sì lè gbọ́ṣẹ́ rẹ̀ o. Táyà tọmọ tọkọ táyà tẹbí tará ẹ lè lò. Ọ̀rẹ́ tí bá nífẹ̀ẹ́ ara yín ẹ lè jọ lò. Sórí ẹ̀fọ́ rẹ̀, iṣu ìdí rẹ̀ ẹyọ̀kan lẹ need. Then ẹ̀fọ́ rẹ̀ tún wá lè já ewé rẹ̀ yẹn, o lè já ní lórí àwọn míì, ò need àti wúṣu àwọn yẹn. Wàá kó lọlé. Sórí iṣu yẹn, ẹ gún pẹ̀lú epo ọ̀wọ̀ àti egbò túdé, ẹ kó lọ sẹ̀, ẹ pèsè sórí kẹ̀ǹkẹ̀ǹ. Ó dá kó fi epo tí àsèjẹ bá ti délẹ̀ tán, ó dá kó fi ọṣẹ yóò fi wẹ̀, yóò wá jókòó tí àsèjẹ yẹn ló jẹsẹ̀ yóò jẹ. Bó la ṣe wá ṣe àsèjẹ. Sórí ewé rẹ̀ yẹn, ẹ̀wọ̀n tá bá fẹ́, tá bá àwọn ará bá tá bá bọ ẹ̀fọ́ tán wá rẹ́ kéékèèké bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. Ẹ ní bọ̀ o, ẹ kàn rẹ́ bẹ́ẹ̀ ní tútù bẹ́ẹ̀. Ẹ fọ̀ bẹ́ẹ̀ rẹ́ ní tútù bẹ́ẹ̀. Ẹ wá lọ ra irú. Irú yìí ò ní òdiwọ̀n kí irú ṣá ti pọ́n bẹ́ẹ̀ dáadáa ni. Ẹ wá wá ìyèré mẹ́rìndínlógún àtàjọ̀sí mẹ́rìndínlógún, ẹ wá lọ papọ̀ mọ́. Ẹ wá fi epo, ẹ wá fi sè. Ẹ̀fọ́ yìí náà ò lódiwọ̀n ó lè pọ̀, bóyá ṣe fẹ́ kó pọ̀ sí. Ṣùgbọ́n irú gbudọ̀ pọ́n bẹ́ẹ̀ dáadáa. Ìyèré mẹ́rìndínlógún àtàjọ̀sí mẹ́rìndínlógún, ẹ wá sè. Tó bá ti jiná tán, ẹ sọ̀kalẹ̀ sórí òṣùká. Gbogbo kódà bó wù yín ẹ lè fi jẹ ìrẹsì. Bó wù yín ẹ lè kó jẹ lásán. Bó wù yín ẹ lè fi jẹ oúnjẹ òkèlè. Bó wù yín ẹ lè fi jẹ nǹkan tó bá wù yín. Ṣùgbọ́n bẹ́ bá dá jẹ lásán kò sí ìyọnu. Ẹ bá fi jẹ oúnjẹ òkèlè àbí ìrẹsì kò sí ìyọnu. Ṣùgbọ́n ẹ fẹ́ kọ́kọ́ wẹ ìwẹ̀ iná kí ẹ wá jẹ àsèjẹ. Owó yìí fún mi, nọ́mbà mi ni 070 31 56 31 86 0.